Ẹ kú dédé àsìkò yìí ẹ̀yin èèyàn mi níbi gbogbo. Ipa Ọgbọ series òun náà la tún ti wọnú àká ẹ̀ lọ. Kí la fẹ́ mú? Ìjánu ọmọ. Ṣé mọ̀ pé ìjánu ọmọ náà ni ó kọ ọmọ. Gẹ́gẹ́ bá ti bẹ̀rẹ̀ sí ní mú àwọn orúkọ yìí lọ́kọ̀ọ̀kan èjèèjì. Ẹ má gbàgbé wípé ní ọ̀sẹ̀ tó kọjá Jọ̀ọ́dá òun náà ni orúkọ tí a gbé yẹ̀wò. Eléyìí tí a rí látinú odù ọ̀yẹ̀kú lọ́tún. Bẹ́ẹ̀ ni látinú ọ̀yẹ̀kú lọ́tún Jọ̀ọ́dá lósì tó gbé ọ̀yẹ̀kú Jọ̀ọ́dá tí a sì gbìyànjú láti mú àwòrán bí wọ́n ti ń tẹ odù yìí wá àti ìtòrọ̀ mọ́ orúkọ yìí gángan. Ẹ má bínú ẹ̀yin wa wípé aláǹfààní láti mú táàmù wá wípé ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ewúro àgbá igi yẹn ó jẹyọ nínú odù ọ̀yẹ̀kú Jọ̀ọ́dá yẹn tí wọ́n ti ń fìdí ẹ̀ múlẹ̀. Ṣé pé ọ̀pọ̀lọpọ̀ àwọn òwe ló jẹ́ pé nínú odù àti ẹsẹ̀ Ifá náà ni wọ́n ti jẹyọ, náà ti jẹ́ orírun wọn. Ẹ má jẹ́ kí á dènà pẹ̀lú àwọn orúkọ, pàápàá jùlọ orúkọ àmútọ̀runwá. Jọ̀ọ́dá náà orúkọ àmútọ̀runwá torúkọ mú tó dáyé ló ti mú orúkọ ìwá, ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ ló ti sọ lórúkọ ìkó tó dé. Nínú àwọn orúkọ àmútọ̀runwá eléyìí tí wọ́n gbajúmọ̀ dáadáa náà ni a fẹ́ kí a tùjọ bójú wò ní òní. Ọmọ méjì àti àwọn àtẹ̀lé wọn. Ọmọ méjì gẹ́gẹ́ bí a ṣe mọ̀ wọ́n náà là ń pè ní ìbejì. Èjìrẹ, òyìnlàkí, ẹ̀dùn agbórí gírífèréfè. Ọ̀kan bá bí èjì ló wọlé tọ̀ mí. Òṣónú kì í bẹ́dùn onínúure ní bíbejì. Ọba ọmọ ni àwọn bàbá wa ni wọ́n ń pe àwọn ọmọ méjì. Yíyan àwọn tá a bí ní ẹ̀ẹ̀kan náà, ọmọ méjì tá a bí lẹ́ẹ̀kan náà wọ́n fi ń pè wọ́n ní ọmọ méjì, ìbejì. Jẹ́ pé ìbí yẹn èjì la fi bí ìbejì. Ó ń yé wa lọ́dọ̀ àwọn oní ìwọ̀n ọ̀rọ̀ wọn ti yé wọn bí tí mo yà sí wọn. Táíwò ó ní àkọ́kọ́ nínú ọmọ méjì tí a jọ bí papọ̀. Yálà bí wọn léraléra lẹ́ẹ̀kan náà àbí ó tiẹ̀ ní wákàtí tó wà láàrin wọn kí kejì tó jáde. Tọ́ ayé wò ni wọ́n gbé ọkọ rẹ̀ pé ẹni tí ìkejì rẹ̀ Keinde tó rán láti wá tọ́ ayé wò. Èyí ni orúkọ tí à ń sọ àkọ́kọ́ ọmọ eléyìí tó kọ́kọ́ dáyé nínú ìbejì, yálà ọkùnrin tàbí obìnrin. Gẹ́gẹ́ bí ìgbàgbọ́ àwọn bàbá wa, wọ́n ní Keinde náà ni ìkejì, ọmọ Kẹ́hìndé, ọmọ Táíwò, ọmọ Kẹ́hìndé. Èkejì Táíwò ni ọmọ yìí jẹ́. Ìgbàgbọ́ Yorùbá ni pé òun gan lójúlówó ọmọ. Gbogbo ẹni bá ń jẹ́ Táíwò kí wọ́n má bínú o. Ẹ̀rí pé mo ti fi síbẹ̀ ìgbàgbọ́ Yorùbá ń tá a gbọ́ lẹ́nu àwọn bàbá wa nù. Pé òun gan lójúlówó ọmọ tó rán Táyé wá wo ayé wò. Bí ó bá sì ti gbọ́ tí Táyé ké ni yóò tó máa bọ̀. Ó ti gbà pé ilé ayé tóun rán kó lọ wò ó ti débẹ̀ láyọ̀. Ó sì ṣe dúró sínú ní òfin padà wá báwọn. Wọ́n sì ní ẹni bá sì ti tó rán ní iṣẹ́ ó tó ṣe aṣáájú fún ni. Ìdí nìyí tí wọ́n fi ń pè Keinde ní Akẹ́hìndé gbẹ̀gbọ́n, tí àwọn bàbá wa sì fi sọ pé òun lẹ̀gbọ́n fún èyí Táyé tó kọ́kọ́ wáyé. Ìdòwú, ọmọ tí a bí lẹ́yìn ìbejì ní jẹ́ Dòwú. Ó lè jẹ́ ọkùnrin tàbí obìnrin. Ìgbàgbọ́ Yorùbá sì ni pé Ìdòwú máa ń jẹ́ ọmọ líle àpáàrà ọmọ. Ìdòwú ògbó. Èyí ni wọ́n ṣe máa ń pè ní èṣù lẹ́yìn ìbejì. Wọ́n ní Ìdòwú ògbó àbíkéré létí, bó bá sùn lọ a sì máa játọ́. Nínú àwọn àlọ́, ẹ má bínú o, tí àwọn bàbá wa tí àwọn Yorùbá tí wọ́n máa ń pa ni pé bí obìnrin bá bí ìbejì tí kò bí Ìdòwú, ó lè máa da obìnrin bẹ́ẹ̀ láàmú. Kódà ó lè kó sí ìyá ìbejì lórí tí yóò sì máa ṣe gángan. Ẹni pé mo sọ pé àlọ́ ni. Àwọn tá a bá gbọ́ tá a lè fìdí ẹ̀ múlẹ̀
àwa máa ń padà pè láàlọ́, àní pè ní rọ́, kò tí yé yín, àlọ́ là á pè. Idogbe, ọmọ tá a bí tẹ̀lé Ìdòwú tí ó bá jẹ́ ọkùnrin ni là ń sọ ní Idogbe láyé àtijọ́ nìyẹn o. Ọmọ tán bá bí tẹ̀lé Ìdòwú tó bá jẹ́ pọ́kùnrin ni wọ́n bí tẹ̀lé Ìdòwú, Idogbe ni wọ́n ń sọ níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Àmọ́ lónìí àtọkùnrin àtobìnrin tá a bá bí tẹ̀lé Ìdòwú ni wọ́n ń sọ ní Idogbe. Ẹ ti rí ìyàtọ̀ tí ó ti wò dé bá. Alaba, ọmọbìnrin tá a bí tẹ̀lé Ìdòwú là ń sọ bẹ́ẹ̀ látijọ́. Àmọ́ lónìí tọkùnrin tóbìnrin ló ń jẹ́ bẹ́ẹ̀. Ìyàtọ̀ ti dé bá eléyìí náà. Ẹ̀ta oko òun náà ló pẹ̀kun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àtẹ̀lé àwọn ìbejì. Ẹ̀ta oko, ọmọ tó bá jáde sí kẹta nínú àwọn ọmọ mẹ́ta tá a jọ bí papọ̀ ló ń jẹ́ ẹ̀ta oko. Ẹni pé èyí tó bá kọ́ jáde òun sọ ní Taye, èyí tó bá tẹ̀lé yóò jẹ́ Keinde, èyí tó bá wá tẹ̀lé lẹ́yìn rẹ̀ tó fi ṣì kẹta wọn èèyàn ń pè ní ẹ̀ta oko. Bẹ́ẹ̀ sì ni a máa ń pe àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà papọ̀. Bàbá ra àwọn mẹ́tẹ̀ẹ̀ta papọ̀, ẹ̀ta oko là ń pè wọ́n. Orúkọ kan tó jẹ́ orúkọ àjùmọ̀lò fún àwọn mẹ́tẹ̀ẹ̀ta ó ní ẹ̀ta oko. Nínú orúkọ àjùmọ̀lò náà lẹ́nìkan tó ti wá ń jẹ nínú wọn, ẹni tí ó bá jáde sí kẹta tó délé ayé sí kẹta náà àwọn mẹ́tẹ̀ẹ̀ta a máa pe òun náà ní ẹ̀ta oko àbí àṣà ní pè ní Ìdòwú wọn. Àní pè ní Ìdòwú wọn torí pé kì í ṣe pé lẹ́yìn tí àwọn ti dáyé wọn bí ní bí àbúrò sí wọn. Báláyé mi yẹn ó ti yé wa. Wọn bí bí àbúrò, wọ́n jọ bí wọn papọ̀ ni. Mo dúpẹ́ o, ẹ kú gbogbo ìgbà, ìfẹ́ ò ní tán láàrin wa. Ẹ̀rọ tí náà ò ní sólódùmarè. Ọláyínká ni mò ń jẹ́. Akóredé ń bàbá tóbi lọ́mọ àpèlé oko àjẹun ní jẹ́ ayédùn. Ayé tèmi tí ní ó dùn kò ní kàn o. Ó ṣe wọ̀ ká tó foyín sẹ́nu ká tún bẹnu jẹ́ omi kì í korò lẹ́nu o. Ayé tèmi tí yóò ní korò. Aráàfin aṣọ náà mò ń ṣe yín pẹ̀lẹ́ o. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa. Ìka ọgbà àwọn ojúbọ wa lásìkò iná ṣeéṣe ká má lè pàdé fún tá a mọ̀ ẹ má bínú.